ọmọ Yahoo káàkiri. Ẹ sì tún fọwọ́ gbáyà. Ẹ fọwọ́ gbáyà pé ọmọ mi Yahoo ní ṣe. Mo tún wá mọ́ máa lọ ilé aláàfáà kọ́bọ̀ ṣàdúrà fún pé kí ni Yahoo ti ń ṣe. Kó lè máa rí ṣe sí dáadáa. Olórí burú ni ọ̀nì. À ń wo ló bí ọ̀nà. Olórí burú ni ọ̀nì. Ṣé iṣẹ́ Yahoo jẹ́ nǹkan re? Ó lè. Gbogbo ọmọ lọ́dọ̀ ọmọ.